you sure? You look beautiful. I love you. I love you too. Àmọ́ báwo ló ti jẹ́, báwo ló ti rí, kí ló ṣẹlẹ̀? Báwo la ti dé ìkóríta àìmọ̀yé o? Báwo ló ti jẹ́, báwo ló ti rí, kí ló ṣẹlẹ̀? Báwo lọ̀rọ̀ àjọsọ ti ṣe yí padà náà o? Ò bá fẹ́ mi bí mo ti fẹ́ ọ dénú. Ò bá kẹ́ mi, ò bá má tàn mí. Ò bá gbà mí bí mo ti rí yìí. Ò bá má padà lọ́nà. Báwo ni mo jèrè? Ṣé dáadáa ló wà? Ọmọ mi ń kọ́ ń bẹ̀. Ṣé kò sí o? Ó dáa. O lè mú wá sọ́dọ̀ mi. Ọmọ mi náà kúkú dẹ̀ ni. Mo dẹ̀ máa enjoy company ẹ̀. Má mú bọ̀. Má má retí yín. Mo wà nílé. Okay.